kó àwọn aṣọ yẹn kó lọ fọlẹ́ ìpìlẹ̀ ẹ ra wa. ọjà rẹ bàbá mi. mo rí ọmọ yín ní àárọ̀ yìí inú mi dùn mo kí ó kí mi dáadáa torí bí mo ṣe máa rí ló ń bẹ lọ́kàn mi. ìyá wa ẹ wò mí mi ò ní dédé lálàá ṣùgbọ́n tí n bá wá lálàá yẹn alámi dẹ̀ máa ń ṣe ẹni tí n bá wá lálàá mi sí kó ní tọ̀hún lọ múra o. ọ̀rọ̀ yìí ò yé mi bí òwe lẹ̀ ń sọ̀rọ̀ yìí ń tẹ bá rí gangan ni kẹ́ sọ fún mi. ìyá wa àwa bí a mọ àní fojúsùn kan ọmọ wa. àmín àmín. màá fẹ́ kí ẹ lọ sán ọjà yín kó le torí igi gogoro má gúnni lójú. àtòkèrè la ti ń wò. ẹ ṣé mo dúpẹ́ ẹ jọ ṣe lè sọ irú àlàtẹ lásán ọmọ mi ṣe lè sọ fún mi. ìyá wa à ń gbọ́ gbogbo lẹ́nu àbọ̀ rẹ̀ ọmọ yín ni mo lálàá yẹn sí àmọ́ lágbára Ọlọ́run kò ní sí ewu. àmín ẹ ṣé mo dúpẹ́. ẹ ṣeun ìyá wa. ẹ ṣé gan ni o.